ènìyàn ti kọrin ó yá ẹgbà tùpà wá ẹ wá wá Agogo Ayọ̀. Abala ìròyìn náà la wà lónìí lórí ètò Agogo Ayọ̀. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Hilda Dokubo padà sílé ọkọ rẹ̀ àárọ̀. Olú Jacob ṣàlàyé ìdí tí ìyàwó rẹ̀ ò fi pààrọ̀ orúkọ sí tiẹ̀. Ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Òṣèrébìnrin orílẹ̀-èdè Nàìjíríà Hilda Dokubo àti ọkọ rẹ̀ àtijọ́ Carol Sumrapo ti parí ìjà. Tọkọtaya náà tí wọ́n ṣe ìgbéyàwó lọ́dún 1986 ṣùgbọ́n tí ìgbéyàwó wọn forí sọpọ́n ní nǹkan bí ọdún díẹ̀ lẹ́yìn ìgbéyàwó ti wá parí ìjà báyìí o, wọ́n sì tún ti wà papọ̀. Carol Sumrapo ṣe ìgbéyàwó pẹ̀lú ẹlòmíràn lẹ́yìn tí àwọn méjèèjì túká, ó sì bí ọmọ mìíràn. Hilda náà bẹ̀rẹ̀ wọléwọ̀de pẹ̀lú ẹlòmíràn ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn nǹkan ò gúnrégé fún àwọn méjèèjì nínú eré ìfẹ́ wọn tuntun. Wọ́n ti wá parí ìjà báyìí, wọ́n sì ti ń bá eré ìfẹ́ wọn lọ bíi tàtẹ̀yìnwá. Ọmọkùnrin tọ́lọ́run fi ta ìgbéyàwó náà lọ́rẹ Tuvi ni a gbọ́ wípé inú rẹ̀ dùn jọjọ sí àjọṣepọ̀ tó padà gúnrégé láàrin àwọn òbí rẹ̀. Ògbóǹtarìgì òṣèré, alákòóso eré àti adarí eré níléeṣẹ́ Nollywood ní Olú Jacobs bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́nu lọ́lọ́ yìí. Ó sì ṣàlàyé ìdí tí ìyàwó rẹ̀ Jọkẹ́ Silva ò fi wulẹ̀ pààrọ̀ orúkọ rẹ̀ lẹ́yìn ìgbéyàwó wọn ní nǹkan bí ọdún 27 sẹ́yìn. Olú Jacobs ṣàlàyé wípé ìyàwó òun jẹ́ ènìyàn tó ní ọkàn tirẹ̀ àti wípé nígbà táwọn pàdé òṣèrébìnrin tó ń jẹ́ Jọkẹ́ Silva ni òun ò sì lè jẹ́ kí ìgbéyàwó àwọn dí lọ́wọ́ lílo orúkọ rẹ̀. Ó ṣàlàyé pé omidan Jọkẹ́ Silva lórúkọ ìyàwó òun káwọn tó fẹ́ra àti wípé ó di ìyáàfin Jọkẹ́ Jacobs lẹ́yìn ìgbéyàwó wọn. Gbajúmọ̀ òṣèré náà wá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló kọ oríṣiríṣi nǹkan nípa wọn débi pé àwọn kan tiẹ̀ sọ wípé ìgbéyàwó àwọn ti túká ṣùgbọ́n irọ́ funfun báláwo ni. Ó wá tẹnumọ́ wípé tí ìyàwó òun bá ń ṣiṣẹ́ lọ́wọ́ Jọkẹ́ Silva ló ń jẹ́ ṣùgbọ́n tó bá ti wà nínú ilé yóò di ìyáàfin Jọkẹ́ Jacobs, òun ò sì rí ohun tó burú nínú eléyìí rárá. Ká tó parí ìròyìn fún tòní, ẹ gbọ́ ọ̀kan lára àwọn àṣìṣe wa tó máa ń lòdì sí àlàáfíà ara wa. Yíyí fèrèsé ọkọ̀ sílẹ̀ tá a bá ń wakọ̀. Ó máa ń dùn mọ́ wa tá a bá ń wakọ̀ lójú títì tí afẹ́fẹ́ bá ń fẹ́ sí irun wa, pàápàá jùlọ níjọ́ tí ooru bá mú, ṣùgbọ́n a kì í kọbi ara sí ipa tó ń kó láàgọ́ ara wa pẹ̀lú èéfín burúkú tó jáde nínú àwọn ọkọ̀ tó sì ṣe ìlòdì sálàáfíà wa tí a bá ń fà á símú. Ìwádìí kan táwọn ọ̀jọ̀gbọ́n ṣe níléèwé gíga ti Southern California fi hàn wípé ṣíṣí fèrèsé ọkọ̀ wa sílẹ̀ fún ìṣẹ́jú àáyá tá a bá ń wa ọkọ̀ máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èéfín burúkú wọ inú àgọ́ ara wa lọ láàrin wákàtí 24 tó wà nínú ọjọ́. Ní àwọn ìlú ńláńlá, ṣíṣí fèrèsé ọkọ̀ sílẹ̀ tá a bá ń wakọ̀ ń ṣe ìlòdì púpọ̀ sálàáfíà ara. Kàkà kí á yín fèrèsé ọkọ̀ wa sílẹ̀ láwọn àdúgbò tó máa ń sábà ní àfúnpọ̀ ọkọ̀, ẹ jẹ́ ká gbìyànjú láti jẹ́ kí atẹ́gùn fẹ́ wọ inú ọkọ̀ wa dáadáa ká tó mú ìrìn àjò wa pọ̀n. Èyí ni òpin ìròyìn fún tòní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Hilda Dokubo padà sílé ọkọ rẹ̀ àárọ̀. Olú Jacob ṣàlàyé ìdí tí ìyàwó rẹ̀ ò fi pààrọ̀ orúkọ sí tiẹ̀. Àbíjú bẹ́ẹ̀ lọ lórí abala ìròyìn lórí ètò Agogo Ayọ̀. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó.